Èmi ọmọ yín Tolú láṣẹ kí ẹ̀yin akẹ́kọ̀ọ́ pé ẹ káàbọ̀ láti kọ́ ẹ̀kọ́ yàrá kejì B, D àti E ti eléyìíbò. Ẹ̀kọ́ yìí bẹ̀rẹ̀ báyìí. Àwọn iṣẹ́ ẹ̀kọ́ yàrá B òun lẹ̀ ń wò yìí. Ẹ kọ gbogbo àwọn alifábẹ́ẹ̀tì wọ̀nyí jáde. Iṣẹ́ ẹ̀kọ́ yàrá C òun lélẹ̀. Ẹ kọ àwọn alifábẹ́ẹ̀tì apá òsì, ọ̀pá gúngùn apá òsì àti ọ̀pá gúngùn apá ọ̀tún. Ẹ kọ wọ́n jáde. Àwọn èyí tí ẹ ń wò yìí, ẹ̀kọ́ tí ẹ ó kọ́ níkẹyìn lélẹ̀ bí a ṣe ń lo àwọn ọ̀pá gúngùn méjì papọ̀. Eléyìí tí à ń wò yìí, òun ni iṣẹ́ tí ẹ máa ṣe kẹ́yìn, iṣẹ́ class 5. Gbogbo àwọn alifábẹ́ẹ̀tì wa òun náà ni ẹ ń wò yìí. Ó bẹ̀rẹ̀ láti orí A. A kò ní ọ̀pá gúngùn ẹ̀ wà láàárín, kò wúlò. Èyí lẹ̀ ń wò yìí, òun la sílẹ̀ yìí, ọ̀pá gúngùn ẹ̀ nìyẹn. G òun ò ní ọ̀pá gúngùn. O ní ọ̀pá gúngùn ẹ̀ la sílẹ̀ tí ẹ ń wò yìí. O nìyẹn. Gbè kò ní ọ̀pá gúngùn, òun lẹ rí yẹn. D ní ọ̀pá gúngùn ẹ̀ la sílẹ̀ yìí. Fá ò ní ọ̀pá gúngùn. Tí pàápàá náà ní ọ̀pá gúngùn. Ẹ ní ọ̀pá gúngùn, òun la sílẹ̀ yìí. Ọ ní ọ̀pá gúngùn la sílẹ̀ yìí. Lọ́ ní ọ̀pá gúngùn ẹ̀ la sílẹ̀ yìí. Wú ní ọ̀pá gúngùn ẹ̀ la sílẹ̀ yìí. Ú ní ọ̀pá gúngùn ẹ̀ la sílẹ̀ yìí. Mí ní ọ̀pá gúngùn ẹ̀ la sílẹ̀ yìí. Ní ní ọ̀pá gúngùn ẹ̀ la sílẹ̀ yìí. Í ní ọ̀pá gúngùn ẹ̀ la sílẹ̀ yìí. Hú ní ọ̀pá gúngùn ẹ̀ la sílẹ̀ yìí. Re ní ọ̀pá gúngùn ẹ̀ la sílẹ̀ yìí. Sí ò ní ọ̀pá gúngùn rárá. Ṣẹ ò ní ọ̀pá gúngùn rárá. Kí ò ní ọ̀pá gúngùn rárá. Gí ò ní ọ̀pá gúngùn rárá. Yè ò ní ọ̀pá gúngùn rárá. Bẹ́ẹ̀ sì ni pẹ̀ kò ní ọ̀pá gúngùn. Tí ẹ bá wo àwòrán yìí ti tó wa láti fi kọ́ ẹ̀kọ́ àyébájú ègbè tẹ́ bá ka àwọn nǹkan tó wà nínú ẹ̀. Iṣẹ́ B àti D ẹ ó wá kọ jáde báyìí bí ẹ ṣe ń wo inú àwòrán yìí. Gbogbo alifábẹ́ẹ̀tì wa ni ẹ ń wò yìí. Lẹ́ẹ̀kan sí, tí ẹ bá wo àwòrán tí ó tẹ̀lé yìí, ẹ ó rí pé gbogbo ẹ̀kọ́ pátá tí ẹ fẹ́ mọ̀ nípa àyébájú ègbè tí wà ń bí tẹ́ bá kà dáadáa. Iṣẹ́ tí ẹ kàn tí ẹ fẹ́ ṣe òun rèé. Gbogbo iṣẹ́ tí ẹ ń wò yìí, ẹ máa kọ wọ́n jáde. Òun ni iṣẹ́ E. Tí ọ̀pá gúngùn méjì bá pàdé, á di ọ̀kan ṣoṣo, òun lẹ ti rí yẹn. Kí gbogbo wa gbìyànjú kí a kọ jáde, ká sì fi kọ àwọn nǹkan lóríṣiríṣi sínú ìwé wa ní inú ilé. Ibi ni iṣẹ́ ẹ̀kọ́ yàrá kejì parí sí. Ẹ ṣeun púpọ̀. Ó dàbọ̀.